èèyàn mi nílé èmi náà ni èèyàn yín Ayọ̀ Adékúnlé. Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n ń pè ní ìlú Ìjẹgẹmọ tó wà lọ́ndà Ibà local government nípínlẹ̀ Èkó. Lọ́wọ́lọ́wọ́ bá a wà níwájú ilé baálẹ̀ Ìjẹgẹmọ láti wá béèrè nípa ohun tó ń lọ nípa Ìjẹgẹmọ àti pé kí ni wọ́n ń là kọjá nílùú Ìjẹgẹmọ. Ẹ máa bá wa ká lọ. Ẹ dárúkọ yín fún àwọn aráalé kí wọ́n lè mọ èyí délédélé. Orúkọ mi ni Aishif Àjàkáyé Mojeed Àdìó, baálẹ̀ ìlú Ìjẹgẹmọ. Kí ni àwọn nǹkan wo lẹ là kọjá tí ẹ fi dé orí oyè baálẹ̀ yìí? Ẹ sọ fún wa kálẹ̀. Nílẹ̀ Káàárọ̀-o-jíire kò síbi tí wọ́n ti ń kọ́ èdè alẹ́, ó yàtọ̀ síra wọn ni. Kò síbi tí wọ́n ti ní du oyè. Ìlú Ìjẹgẹmọ bí àwọn ẹbí mi ní sáìdì kan alùdùrú nítorí pé ńgbà a lọ sílé ọba Oníbà òní consenting authority wà lágbègbè ọba Aisha Goriola Oseni. Ó pè ọ̀tún ó pòsì. Àwọn tó tún jẹ́ first settler wa nílùú Ìjẹgẹmọ mi báyìí tó jẹ́ àwọn tá a gbà mọ́ra gẹ́gẹ́ bí àlejò tó jẹ́ first bá àwọn fẹ́ pé àwọn tó kọ́kọ́ dé nígbà àwọn tó tẹ̀lé wa nígbà táwa ti tẹ̀dó síbí tí bàbá ńlá wa ti tẹ̀dó síbí àwọn àlejò tá a kọ́kọ́ gbà tọ́lá àwọn ìmọ̀ye àlejò family tó ti pọ̀ ń lù Ìjẹgẹmọ àwọn Bàdà family àwọn náà gbégbé sẹ́pà àwọn náà fẹ́ jọ oyè yẹn kò sí ibi tí wọ́n ti máa joyè tí wọ́n ní àwọn náà gbégbé sẹ́ so ọba wa dẹ̀ pọ̀ tún ó pòsì ó pé àwa náà àdẹ̀lọ́bẹ̀ ó béèrè reason tí oníkálukú fi believe pé òun ní right àti joyè so èsì tó oníkálukú fi sílẹ̀ ló jẹ́ kó mọ ibi tá à ń lọ ibi tá à ń bọ̀ so it happen on the first one comes up 31st of April 2011 but meeting yẹn hold níjọ́ yẹn gbà tán pé meeting yẹn gbà tán wá fi dé 4th of April the three party ọ̀wá that is the Olúṣèyìndé family tó jà wá and one man ọmọ Olúṣèyìndé ni òun fúnra ẹ̀ ló fẹ́ fẹ́rẹ̀ joyè Mr. Túndé Balógun òun náà dìde Adélé náà pè náà fi ṣe tẹ́lẹ̀ náà bàbá fi ṣe but gbàdá rẹ̀ ti ní àti ní afẹ́ joyè ó takú ló ń fẹ́ retain síbẹ̀ òun náà wá and àwọn àlejò wa àwọn Bàdà family so unfortunately for Bàdà people gbàdá fẹ́ lọ mẹ́yàn wá handicap náà mú wa sorry to say ẹni tójú kan ń dùn wọ́n dẹ̀ náà lè fọ olójú kan jọba nílẹ̀ kínní nílẹ̀ Oòduà ẹni tójú kan ti lọ ojú kan ìyẹn náà fi náà lè fáyìn so the other man kẹ̀dẹ̀rẹ́ òun fún rẹ̀ ló fẹ́ impose rẹ̀ lé wa lórí tí ó gba ẹbí dẹ̀ tán condemn ẹ̀ even the Bàdà family openly ọ̀nà àwọn ò fẹ́ so definitely I emerge as the automatic candidate níbẹ̀ tó yẹ pé gbogbo ẹbí Olúṣèyìndé everybody náà fọwọ́ sí so láti bẹ̀ lọ wàhálà oríṣiríṣi àwọn gbé agbọ́n kó wa lọ sílé ẹjọ́ wọ́n sùn mí sùn ọba Oníbà fúnra ẹ̀ àti bàbá mi Alhaji Saminu Ayinla Àjàkáyé wọ́n sùn wọn láti 2011 yẹn so the case end 31st of January
2018 la gba judgement lé wọn lórí. ní ohun baálé àkọ́kọ́ nínú ìlú Ìjẹ̀gẹ̀mọ́ yìí. For tí government recognize I'm the first baálé. Ìlú oníwà tí ò ní lọ lórí nígbà yẹn wọ́n máa mẹ́nìkan nínú ilé ìwọ máa délé baálé fún wa lórúkọ baálé náà máa fi pé o but tó máa ní government gazette nínú wọn ni tèmi ní the first one tó ní government gazette tó wọ́n approve ní Ọ̀yọ́ chieftaincy council tó ń gbé lọ sí state náà tó ń approve ẹ̀ so I'm the first. Kí ni àwọn nǹkan tí ẹ wá ń là kọjá látìgbà tí ẹ ti dé orí oyè náà? Kò sí bí wọ́n ṣe máa rìn torí òní mi sí. Number one ọ̀nà wa ìjẹ́ wa ó ń jẹ́ nǹkan tó ń fa ọrọ̀ ajé Ìjàgẹ̀mọ́ sẹ́yìn tó pé gbàtẹ́yìn náà bọ́ ń sìn ẹ́ rí bí ọ̀nà ẹ̀ ṣe rí ọ̀kadà tó máa gbé ìsìn oníye tó máa gbà lọ́wọ́ yín tí ò yẹ kó ju owó ṣe kíní báyìí lọ but wọ́n máa di ìlú yìí ẹ̀ náà dẹ̀ fẹ́ débi tẹ́ fẹ́ dé so number one àwọn pé tìtọ̀ ọ̀rọ̀ tí náà ẹ̀ náà sìn ẹ̀ kò sí náà sìn bá ṣe dé yìí àti rí náà lògbẹ̀yìn sí ti lọ bí ijọ́ mẹ́rin tàwọn nẹ́pà yẹn tẹ àwọn yẹn burú jáì sábìtì oyè kẹ rẹ́ńdà ẹ̀ dẹ̀ fẹ́ gbowó wọn ní mú wá ní fún wa ó ṣe pé wọ́n ní pé ẹ má ká àwọn ọ̀dọ́ bá ń fa o ẹ bá yọ ọ̀nà yín lórí òpó ẹ lè yọ ọ́ sílẹ̀ àmọ́ ẹ ti fẹ́ gé wáyà wọn lọ no individual ẹ̀yin náà ẹ gbaṣẹ́ ní ẹ contractor to state to our federal government property gbà tí nepa wà nepa lè gé wáyà náà lọ federal government ni òun ló ní náà ló ní gbẹ but iná wáyà tó èèyàn fowó ara ẹ̀ rà ẹlẹ́fẹ́ gé lọ mo pè wọ́n ń gbà mí ò fẹ́ wàhálà ẹ má gé wáyà wọn lọ ẹ̀yọ̀ náà wọn táwọn pé wọ́n san ẹ̀yọ̀ náà wọn sílẹ̀ but by the way ohun tá à ń gbọ́ ni pé wọ́n ní kẹ́ fún wa ní prepaid meter why not give up prepaid meter gbogbo wa là ń lo fóònù kò sí rẹ̀ jẹ nínú fọ́tò bí wọ́n máa jókòó ló máa bá rẹ̀ ẹni tí ò ra recharge card sórí fóònù kò lè pè ẹ fún wa ní prepaid meter tó jẹ́ pé yes tí ó bá ti lo owó orí ẹ̀ tán kò ní lo náà ni kò ní sí wàhálà yìí but àwọn gan fúnra wọn dà pé there is secret behind these things tó ń ṣe kọsẹ̀ abẹ́jáná yín abẹ́sọ ẹgbà 500 ẹgbà 1000 owó yẹn tó ń gbà yẹn gan ti dùn mọ́ wọn lo èmi sọ fún àwọn aráàlú mi bẹ̀ pé ẹ̀yin gan ẹ má bà wọ́n jẹ́ ẹ má fún wọn lówó yẹn mọ́ ẹ má fún wọn ní owó yẹn wọ́n bá gbowó yìí gan wọn pa àná ijó mìíràn fi fún wa nínú in a month tàbá calculate ijọ́ kan ó tún mi mo calculate how many hours ta fi lò ná nínú oṣù kan kò pé 42 hours nígbà bá lẹ̀ fún àná ijọ́ kan ẹ̀ ń ṣe 1 day kíní kan 2 days on 1 day off ìjọ tó bá máa kọ́ wọn ẹ̀ ní múná wá tẹ́bá dẹ̀ máa mú ẹ̀rọ within 2 hours ẹ ti múná ẹ ti flash ẹ ti pa àní kò pé 48 hours tí mo ṣe calculation ẹ̀ in a month nígbìlẹ̀ what are we now talking about ẹ dẹ̀ fẹ́ máa gbó lọ wa so ó ń jẹ́ kí ọrọ̀ ajé wa kó lò lóògùn àwọn wẹ́dà àbí nǹkan kan àwọn tó ń ṣiṣẹ́ election kò sí náà tó máa fi ṣe ẹ̀dẹ̀kan rẹ̀ ní tí tó bá máa ra generator ń sìn aṣètò ara tó ra diesel sí tó máa fi ṣe fueling ìyún tó ń tà níta gate tó ń tà níta bí 200,000 naira wọ́n ti jẹ́ pé òun náà ló ra fuel so automatically ó máa wọ bí ó máa jù bẹ́ẹ̀ lọ ni so bẹ́ẹ̀ náà ni burglary kankan bẹ́ẹ̀ the same thing apply to another people tó ń tún lò náà so ló jẹ́ ti NEPA sector ti ojú ọ̀nà ẹni tó ń ra nǹkan tó ń rà ní 300 níta kan tó transport ẹ̀ láti Ìjẹ̀gùn débí owó yẹn wọ́n á fi sí lórí so but Ọlọ́run ó ń wà lẹ́yìn wa but à ń wo ohun tí new governor yìí fẹ́ ṣe fún wa that's in person of Sanwó-Olú
but ó ti promise wa náà ó ti promise wa pé ọ̀nà yìí ó máa jẹ́ ṣíṣe because the deputy Hamzat ọmọ history bíbáyìí during the regime of Babatunde Raji Fashola kọ̀sán wá síbí wọ́n rọ́nà yìí wọ́n wá síbí gbà yẹn wọ́n dẹ̀ mọ̀ so I believe the deputy know the history of this road tó máa fẹ́ bá a ṣe mọ̀ pé yes àwọn náà dẹ̀ sọ nígbà tá a ríra pé yes nípa ọ̀nà Ìjàgẹmọ ká má wọrí ajé ṣíṣe nínú dispensation so ọrọ̀ ajé wa iná ọ̀nà ó jẹ́ kó rẹ̀yìn. ẹ má bínú sá under local government wo ni Ìjẹ̀gẹ̀mọ́ wà. Ìjọ local government ló wà that is Ìbà SCDA. a dẹ̀ ń gbọ́ ní pé nígbà tá à ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ní agbègbè ìlú iná à ń gbọ́ ní pé tó ń bá ṣe ọ̀nà yìí já sí àwọn ibìkan àwọn bo ni ọ̀nà náà já sí. tí wọ́n bá ṣe tẹ́lẹ̀ tó lọ street níwájú ọ̀dọ̀ mi Ìbà ló máa jáde sí that's Lásù Sharing Express Road lọ́nà yẹn jáde sí èyí kan tún wà tó bá tún lọ báyìí wọ́n á jáde sí Festac lórí ibẹ̀ náà ìtótún tó máa tún ṣọ̀nà ẹ̀ náà wọ́n á tún channel dáadáa ìtó jáde sí Aspanda wà níbẹ̀ ìtó wà lẹ́yìn bíbáyìí àwọn kan tẹ̀ ń gbìyànjú ẹ̀ wọ́n fẹ́ ṣe wooden bridge ìyẹn jáde sábàdóore níbí báyìí so Ìjàgẹmọ is just like nucleus to Lagos State ó links many places but the government kan bá a ṣe to the advantage náà ni everybody ló máa enjoy ẹ o somebody tó wà ní Kọ̀túnsí tó bá lóun lọ sí eré Badagry kí ló fẹ́ lọ ṣe ní ìṣẹ̀ lọ́n wá kiri ní gbogbo àbẹ́ni tó ń lọ síbi irú Olúti àbí kankan mẹ́rin tó ṣe máa lọ gba my 2y náà ará Kọ̀tún ará gbogbo kí láwọn kúrúkọ àdúgbò yìí Àlímọ̀ṣọ́ area links road ló máa jẹ́ fún àwọn náà tí gọ́ọ̀mẹ̀ntì bá a ṣe so àárín méjì Lagos State ló wà tàbá wò nínú map so ó já sí many places ó depend bí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe fẹ́ link ẹ̀. kí wàá ní ohun tí ẹ fẹ́ kí ìjọba kí wọ́n ṣe fún yín láti fi gbé ọrọ̀ ajé ìlú Ìjẹ̀gẹ̀mọ́ lárugẹ. mo ti sọ síwájú tí mo fẹ́ kán bá a ṣe number one ọ̀nà ni àmọ̀ pé títí ní electricity láti federal ni but àmọ̀ pé yẹn gan náà máa change njọ́ kan kọ́ gbogbo ọ̀nà ń jáde káàkiri lọ sílùú òkè gbogbo ibi tó ń lọ tó ń kó àwọn ọmọ sí tó ń ṣe pé kan ọ̀n rí tó jẹ́ pé yes ìgbà tí mi lọ sí Saudi Arabia tí mo lọ ṣe hajj iná yẹn ò ṣẹ́jú throughout tí mo fi kó mbẹ̀ tó ń dẹ̀ pé gbogbo ọ̀nà náà ń lọ sígbà tí Saudi bá wà bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí Britain tó fẹ́ ṣẹlẹ̀ sí America tó fẹ́ ṣẹlẹ̀ gbogbo ibi Paris tó ń lọ káàkiri káwọn náà ṣe káwọn náà kọ́ kọ́ṣe látara àwọn tọ̀hún yẹn náà kọ́ ṣe náà kí náà yẹn dúró ọtí náà bá dúró ọ̀rọ̀ ajé ń gbọ́dọ̀ gbọ́dọ̀ kódà to all Nigerians ló máa benefit ẹ̀ àwọn Michelin sìn àìsí náà kóra wọn kó ń lu yọ̀nà gba Ghana lọ wáì Ghana compared to Nigeria ṣe é kó rí bẹ́ẹ̀ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ so wọ́n wá aṣọ ọ̀nà ẹ̀ wà paramount fún wa jù wọ́n bá tójú bá dé fúlì sìn àmọ́ àti lọ sí skul wọn máa kò dẹrùn rárá ẹ láti máa fẹ́rí àwọn ọmọ yẹn gbé wọn sọ́rùn jáde kó tó di pé yes with help of people and the landlords la fi ṣe wooden bridge ẹlẹ́sẹ̀ yẹn la fi ṣe ìmọ̀ ọkọ̀ ṣe first pé yes pé àkọ́kọ́ fẹ́ ṣe single-handedly ni mo ṣe wooden bridge yẹn pé yes káwọn ọmọ skul tẹ̀mọ́ arábí gbà jáde kò ní jẹ́ kó máa wọ́nú omi tá à rí ìsàlẹ̀ tí kan bá gbé àìmọye ego àìmọye nǹkan mi máa gún wọn lẹ́sẹ̀ ń gbà mí ẹlòmíì ń jọ́ kan ẹnìkan ń gbé ìyàwó ẹ̀ ó ń dá labour fẹ́ labour bọ́n ṣe ń lọ pẹ̀lú mọ́tò yẹn zinc síbẹ̀ yẹn ibẹ̀ ni lédi yẹn collapse ibẹ̀ ló tán sí ló kú sí lóru ó kú síbẹ̀ níbi first square mẹ́rin ni
tí ó sì good access road so ọ̀nà ṣá a ní ìdẹ̀ jù